owó rè. àmì ìjà o. ẹ̀dá kúta ní. ajá gajé kì í oògùn. ọmọ ló ń ti ń bọ̀. ikú rọ́ọ̀lì ọmọ afẹ̀tùsòfò ìlú tó wà nínú ẹ̀ yìí wọ́n máa ń ṣiṣẹ́ ń bẹ̀ lọ́wọ́ sì fẹ́ kọ́ jáde. Ògúnlákayé àti fún àtẹ̀dọ̀ jagun bọ́kọ́ gbogbo ẹ̀ sákọ́lọ́. ìjọba òṣòro nǹka ó apẹ́mẹ́wà kó olókìkí òru òṣòro nsálà ọ̀sálà nsọ́ló awẹ̀ nínú omi sálọ sálọ oníbàtẹ́ pẹ̀lẹ́ tí bá ní rìn láì fọwọ́ kan ní. akọ ajá aborígbó èsè abiri gìlọ̀gìlọ̀ ọjà yíyí wọ̀lú ẹ̀bọ̀rọ̀ ti ràn mọ́ lójú kankan ẹ̀yin tẹ́ ti kára ní ọjà ìjìbò mẹ́kùn. Sokogbadé ọmọ àtò ajíkàgbòrò òjì kùtùkùtù fomi ìgboro bọ́jú. jákùn wọmi rẹ wọmi dáadáa akẹ́rì àwọ̀ àdó ònlàjáwọ̀ onílẹ̀ bàṣọ́yè ayé ẹ̀dẹ̀wù rẹ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní tẹ̀mọ́rún mìlà wọ́n láwọn pa wọ́n láwọn ṣe wọ́n láwọn dàlámù akẹ́rì àwọ̀ àdó òun lọ́kọ́kọ́ kú ònlàjáwọ̀ onílẹ̀ olókùsì kejì rẹ̀ bàṣọ́yè ayé ẹ̀dẹ̀wù rẹ̀ lókùsì kẹta wọn àtàkẹ́rì àwọ̀ àdó àti òsì mẹ́ta tí lékè omi ojú oró ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ta lè tẹ́lẹ̀ ká jẹ́ mẹ́. ẹ dákun inú ìlú wa yìí nínú gbogbo wa yìí ta ni wọn ti jà lólè. kò fẹ́ sí kò sí. ń bẹ o Àjàdí ni. èmi lẹ ká mọ lọ́wọ́. ìpẹ̀kun ayé àtàjùlé ọ̀run èèyàn méjì ní bẹ́ẹ̀ àkọ́kọ́ ní kọ́kọ́rọ́ kú ikú ló ní kọ́kọ́rọ́ lọ́wọ́ tálẹ́ ní kejì. èkejì ní èso ọ̀dàrà èṣù ní tí wọ́n débi tí wọ́n ti rí kọ́kọ́rọ́ kú he níbi kọ́kọ́rọ́ kú bá sì wà èṣù lọ́wọ́. tọ́ ọ̀bà wá báyìí sọ pé lè wá wọn tí délé wa tọ́ ọ̀bà wá lé wa wọ́n lù ní ìsìlára àyà. jẹ́ ń bí ọ́nì kankan níjọ́ tí àwọn olè ti rìn kiri tá ti rìn kiri lé àwọn àdélé àgbà àdélé gbogbo lé dákun ò sádélé wa rí. nínú àwọn obìnrin wọn àdélé wa kí ni wàá ń yọ ọ lẹ́nu. tábà níta ló kó ilé rù èmi ìgárá ọlọ́sàn ni alọ́kó ló ń kígbe fìrìndì ọ̀kẹ́.